sókè púpọ̀ dákun tó rọ lọ́hùn. ما أسف من دار أول أنا. ẹ dákun ẹ bá ń pariwo Ọlọ́run gbé Allahu Akbar. Allahu Akbar. Amirul Mu'minin ní kí lóun fẹ́ ṣàlàyé fún wa nínú ayé tó já sí pé ìbẹ̀rẹ̀ rẹ̀ wàhálà ni. وآخر أفنا. mo fẹ́ dirú mo fẹ́ digba láti kékeré lọ́mọ tí máa kó àṣàsí inú oyún, àṣàsí pé wọ́n bí, àṣàsí kó lọ lé kéwú, àṣàsí kó parí lé kéwú. tọ́rọ́tọ̀ ní kéwú, ọ̀tọ̀ ní téèyàn fi kéwú ṣe. kì í ṣe gbogbo ẹni tó mọ kéwú náà lórí kéwú lò. gbogbo àwọn séèjì yìí wá ní afẹ́ kọ́lé, afẹ́ fẹ́yàwó, afẹ́ gun mọ́tò, afẹ́ ṣègbà, afẹ́ dàwó, gbogbo ẹ̀ pátápátá wàhálà nínú ayé kò bẹ̀rẹ̀ dé. ẹni fẹ́ ṣe rí ibú ń ṣe wàhálà ká tó pẹ́ni tí ó ṣoríire. àkọ́kọ́ inú ayé tá a wà yìí dídá rẹ̀ àgbákò ni wà á kírù ha. wà á kírù àfànà. gbogbo ń tá a wá dànù ayé hùn á padà jùlẹ̀ ńjọ́ kan. bàbá wa ti jùlẹ̀ báyìí nísìn. wájà á tàn gbogbo ikú dà yìí sí òun náà padà kú. gbogbo ikú dà yìí sí yóò padà kú. gbogbo ẹni tí wọ́n máa ń pè ní kí náà ti máa ń pè ọmọ kú ni tí kú ò gbúdọ̀ pa ń tanra rẹ̀ ni. kò sẹ́ni tí ikú ò gbúdọ̀ pa gbogbo apátápátá alájẹ gbèsè kú. wà á kírun àfànà. ìgbẹ̀yìn gbogbo wa náà ti tán náà ni bá a ti wáyé náà lápadà lọ sọ́dọ̀ Ọlọ́run. fi halali àhìsáàbù. bá a bá kówó jọ ara mọ́tò akọ́lé afẹ́yàwó alọ́mọ́ká gbogbo ń tó bá lè wù kó o ṣe láyé bó tilẹ̀ wù kó pọ̀ tó o ṣèṣirò rẹ̀ ńjọ́ kan. wà fi harami àìkọ́bù. ká tó wá pé wọ́n tó fi ọ̀nà àràmù kó jọ ó já páànù ó fi bo tiẹ̀ wàláhì ó ṣèṣirò rẹ̀ ó ta fà sókè ó yí iná borí ó ń pààyàn ìwọ náà lẹ́kùn rẹ̀ ń pọ̀ jù ń bẹ máa pa wọ́n bó ti ń pa wọ́n tó ń wàláhì àkútúkù rẹ̀ ńjọ́ tí wọ́n náà bá kú. manistegina fi ha futina. gbogbo ẹni tó bá lówó nú ayé yìí pírọ́blẹ́mù ni bùkátà àwọn èèyàn ni ó pa kọlù àwọn èèyàn ni ó pa èyí wọn ní kó má wà nú àwọn tí wọ́n máa dààmú bó bá ti já sí wípé kọlù lọ́ọ́ wo fóònù rẹ tó bá ti já sí pé receive kọlù rẹ ó pọ̀ ju àwọn tó ń pè lọ ó ti ń jẹ́ èèyàn bọ̀ díẹ̀díẹ̀ àmọ́ tó bá ti já sí wípé àwọn tí ò ń pè pọ̀ ju àwọn tí ń pè ọ lọ mọ́ra ò tí ì jẹ́ èèyàn. manistegina fi ha futina. gbogbo ẹni tó bá lówó tó lọ́lá nínú ayé fìtínà ni. wà mani futakọra fi ha hazuna. manistegina fi ha futina. wà mani futakọra fi ha hazuna. gbogbo pátápátá láàkú tó bá ń sọ pé ó fẹ́ tán Ọlọ́run níjẹ́ ó tán àdúrà yẹn mi ò gbà pé àdúrà ni torí kò sẹ́ni tí ò ní tán fún. Allah. bẹ́ẹ̀ bá ń sọ pé ilé ayé ilé asán ni torí sọ pé ò ní ká mọ̀ pé ò ní má da ilé ayé papọ̀ mọ́ pé ilé asán ni ó rí Highlander gun ni ó rí Lexus gun ni ó gbélé ní Banana Island ni wọn olówó ẹ̀ sọ pé ilé ayé ilé asán yóò lò sí àwọn ọ̀rọ̀ wèrè àwọn ọ̀rọ̀ òṣìún ẹnu olòṣì náà láti mọ̀ bá. ọ̀rọ̀ olòṣì ni. ọ̀rọ̀ olòṣì lè yí. manistegina fi ahusina wa manifutakọra fi ahazuna. báyé ti wá rí nù ni ọ̀pọ̀ èèyàn ni ó máa wá kí yín tí ó máa lóhùn fẹ́ súnmọ́ yín kì í ṣe súnmọ́ kankan nísìn ní tí bàbá gbé lọ́pọ̀lọpọ̀ yẹn fẹ́ gbà. bàbá gbogbo nǹkan lọ́lọ́run fi ní kẹ́ ẹ bí wa ní bíbí ìtọ́jú orí. Alhamdulillah. ẹ bí wa ní bíbí tàṣírí. ẹ bí wa ní bíbí tázìkì. ẹ bí wa ní bíbí ìjágbá àti rírí inú ayé. àmọ́ bọ́lọ́run ti ní kẹ́ ẹ fi gbogbo nǹkan yìí ṣáájú wa yìí Ọlọ́run ní ká wá fi kí bàbá yẹn kú Ọlọ́run ní ká fi ṣáájú yín. Allah manistegina fi ha futina wa manifutakọra fi hazuna. wá ṣe ọ̀kan náà mo fẹ́ ṣe fún gbogbo àwa tá à ń bẹ láàyè yìí ìwọ tó ní bàbá tí ń bẹ láyé màá ṣe wáàsí fún ẹ ìwọ tí bàbá rẹ dẹ̀ ti kú màá ṣe wáàsí fún ẹ torí pé bàbá wa tó sílé tọ́lọ́hún lọ yìí bàbá tó já sí wípé igi lẹ́yìn ọgbà gbogbo wa ni ìfàsí àbáka. ìhìbàdì àbáka.
لو بيدت ذوايب فلن تعوضه يوما إذا ذهب فلن تعوضه يوما إذا ذهب. olórí ló kó bá ń pariwo ọlọ́run gbé Allahu Akbar. احفظ أباك. ọba kan ọba ńlá ni ọba tí ìpè ọba ránṣẹ́ ọba tó ju ọba lọ ọba jí lọ́jọ́ kan ó wá pè gbogbo aráàlú ó láṣẹ tóun fẹ́ pa yìí àṣẹ òun gbọ́dọ̀ múlẹ̀ ni gbogbo èèyàn tí ò bá sì ṣe é yóò jẹ ìyà ọba kí láṣẹ tó bá pa ọba ní gbogbo èèyàn ọmọ tẹ́ ń wà nílùú yìí ẹ máa lọ pa bàbá yín gbogbo bàbá yín pátá ẹ máa lọ pa wọ́n ẹni tí ò bá wà pa bàbá rẹ̀ ó fẹ́ jẹ ìyà ọba nu gbogbo àwọn ọmọ wa jáde sínú ìlú kálukú bá ń pa bàbá wọn ẹni tó dú bàbá rẹ̀ ẹni tó fọ́ bàbá rẹ̀ lérí ẹni tó fún bàbá rẹ̀ gbogbo kálukú pa bàbá rẹ̀ ọmọ kan ṣoṣo ni ó pa bàbá rẹ̀ ó gbé bàbá rẹ̀ lọ sínú ilé kan tó dáa tó ti kọ́ kalẹ̀ ó tilẹ̀kùn mọ́ ń fún bàbá rẹ̀ ní jíjẹ láàárọ̀ lọ́sàn-án lálẹ́ àṣírí ọmọ yìí wá tú pé òun nìkan ni ò ṣe kíni ni ò pa bàbá rẹ̀ àwọn yẹn wá lọ sọ fún ọba pé tọ eléyìí ò pa bàbá rẹ̀ o ọba wa nìkan lọ pè wá ọba wa rán àwọn ẹ̀ṣọ́ sí pé ẹ sọ fún un pé tí ń bá ń bọ̀ ẹ sọ fún un wípé kó máa rìn kó sì máa gun nǹkan lẹ́ẹ̀kan náà àṣẹ tóun pa yìí ó gbọ́dọ̀ tẹ̀lé ni òwe yìí ò yé ọmọ wa súré lọ bá bàbá rẹ̀ tó tì mọ́bì kan tí ń fún un ní jíjẹ múmu ó ní ọba ní kí n wá o àṣírí ti tú o àwọn èèyàn ti lọ gbé spíkà fún ọba kí lọ́ba ní kó ṣe ó ní mọ̀ bọ̀ àmọ́ ọba ní kí n mọ̀ rìn kí n sì mọ̀ gun nǹkan ó ní kò yé wọn bàbá ní bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ àwọn àgbàlagbà ni ntọ́ba mìíní ni wípé máa fẹsẹ̀ rìn kó sì wá pọ̀pá tó dáa bíi crutches téèyàn máa fi sí apá òun máa lò ó kó sì máa fi rìn lọ sọ́dọ̀ ọba òun rìn ó sì ń gun nǹkan nù. ìhìnfàdà abáka làwọn ibi àdàtì dàwa ìbò. ẹ dákun ẹ bá ń pariwo Ọlọ́run gbé Allahu Akbar. Allahu Akbar. nígbà tí ọmọ yóò déwájú ọba ń rìn ń sì ń lo ọ̀pá ọba wò pé níbo ni irú ọmọ yìí ti rí irú làákàyè báyìí bàbá rẹ̀ ń kọ́ ó ní Ọlọ́run jẹ́ àárín pé ó ní tó bá di lọ́la padà wá tó o bá wá ń bọ̀ wá lọ́la má tí ì mú bàbá rẹ̀ wá gbìyànjú kó o mú ọ̀tá rẹ̀ wá kó o sì mú ọ̀rẹ́ rẹ̀ wá máa lọ. Allah. kó ṣe kí ni kó mú ọ̀tá rẹ̀ wá kó sì mú ọ̀rẹ́ rẹ̀ wá nígbà tí ó di njọ́ kejì ọmọ tún lọ bá bàbá rẹ̀ pé yẹ́sà ntí ọba tún wíre o ó ní kí n mú ọ̀tá mi wá kí n sì mú ọ̀rẹ́ mi dání. Allah. bàbá ní bẹ́ẹ̀ ni sórí ìyàwó rẹ̀ mú un dání sórí ajá tó ń sìn nínú ilé mú un dání ọmọ níbi ibo ó ní sórí ìyàwó rẹ̀ lọ́tà rẹ̀ ajá tó ń sìn òun lọ̀rẹ́ rẹ̀ gbogbo ẹ̀yin ọkùnrin ẹ dákun ẹ má bínú bí àwọn yín bá ń dà yín láàmú ó ní láníyàn tẹ́lẹ̀ pé tó o bá ṣe fún wọn sàárà ló ṣe torí pé gbogbo tó o bá ṣe fóbìnrin kí ló ṣe tánìkùn ò ṣe rí ní padà kẹ́yìn rẹ̀ bó o ra mọ́kà yóò ní ṣerú mọ́kà òun lẹ́rán yàn mọ́kà tá a dé tẹ̀ ra mọ́tò fún wa bó o ra mọ́tò fún wa wọ́n ní ṣerú mọ́tò tẹ́gbẹ́ yín rà fún yàn nù gbogbo tó o bá ṣe fóbìnrin gbà kó o ṣe sàárà ni Allah. ìyàwó yẹn lè ìyàwó níyàwó ọmọ rẹ ni ò lè dọ́mọ ọlọ́mọ adéra kí ló wí. ìhìnfàdà abáka làwọn ibi àdàtì dàwa ìbò. bàbá yìí wá mú ìyàwó rẹ̀ pé à ń dọ̀dọ̀ ọba ó sì máa ja rẹ̀ dání ó wá déwájú ọba nítàn ọ̀tá rẹ̀ dà ọ̀rẹ́ rẹ̀ dà nínú àwọn méjì ọmọ yìí ní ìyàwó mi òun lọ̀tá mi ajá yìí òun ni ọ̀rẹ́ mi ọba níbo ló ti jẹ́ prove ẹ̀ fún wa ọkọ bá gbá ìyàwó rẹ̀ ní etí sẹ́mi kí tó bá gbé ìyàwó rẹ̀ ní ó yẹ kó máa gbọ̀n ó yẹ kó máa bẹ̀bẹ̀ kí lòun ṣe ìyàwó bá gbèsè rẹ̀ dé ó bá lọ́ọ̀kì ọkọ kí mo ṣe fún ọ
àsọlórí ibú ni ọ́ àṣekà ni ọ́ ọba ẹ má da lóhùn o bọ́lórí ibú rẹ ti wà yìí òun nìkan ni ò pa bàbá rẹ o àṣírí tí ó rò pé ẹnìkan ò mọ̀ ìyàwó gangan ló tú fún ọba níwájú gbogbo àwọn èèyàn ìyàwó bá bínú ó kúrò láàfin ó tú àṣírí tó pọ̀ o àmọ́ àṣírí tí òun fúnra ara rẹ̀ ń bò ìyàwó òun tú níwájú ọba bàbá òun wá mú ẹgba ó wá na ajá rẹ̀ ajá wa sálọ ajá wa takẹ́tẹ́ síbì kan ó wá pe ajá padà ajá wa padà wá sórí gbogbo ẹni tí o bá ṣẹ̀ tó bá wá bínú tó fi bà nǹkan rẹ jẹ́ tí ò fi bọ́ ọ ṣe mọ́ kò lóyà látàná ọ̀tá gangan nu ọ̀tá gangan lẹni tó o bá ṣẹ̀ tó torí ipò ṣẹ̀hún tó wá bà nǹkan rẹ jẹ́ tí ò bọ́ ọ ṣe mọ́ ọ̀tá gangan nu ọ̀rẹ́ lẹni tó o bá ṣẹ̀ tó wá jẹ́ sí pé ó fi ijọ́ tó o dá tó fi pa ijọ́ tó o dá rẹ ọ̀rẹ́ rẹ nu kì í ṣọ̀tá rẹ njọ́ Mọ̀lánà Amir Jaish ti kú bàbá rẹ̀ Fúlàní ò fi wálẹ̀ gbogbo ìgbà la sì ń ṣẹ̀wọ̀n gbogbo ìgbà la ń ṣẹ̀wọ̀n kí ló dé tá à ń ṣe ọ tó ń bínú ó máa fi dáadáa àwọn bàbá wa dí ni wọn à dá sí ọ ni wọn à kọ́ ọ ní nǹkan ni wọn à ṣe dáadáa kan fún ọ tó lè yùká tó bí sàmá hàtà kúlà àyìbìn wọ̀kẹ́mu àyìbìn yùká tí ìsàkàwù ìṣẹ̀lá ṣẹ́ lómi tí ń fàṣà sílé wa kí bàbá rẹ̀ Fúlàní ò rí bẹ́ẹ̀ kò sígbà tí wọn dúró ti wá kò sígbà tí wọn wálé wa nígbà Amir Jaish ti kú lẹ́lọ́mí ti délé wa gbẹ̀yìn dédé tó ṣe fún wa máa ṣe fọmọ tiẹ̀ náà o kàmáàtẹ̀ dínú tùdánù ni wọ́n kàmáàtẹ̀ àmọ́lù wọ́n kàmáàtẹ̀ síráhù bí Kùránì ṣe gbé kalẹ̀ nìyẹn àlàáfù bìlà àǹfì ni kò sígbà tí mo lánà àlìsáré wálé mo wà ń lé ìsín lé ibi tí àwọn àti Mọ̀lánà Amir Jaish tàná máa jòkó ibẹ̀ náà wọ́n jòkó wọ́n wá àzúmù bí ẹni pé Amir Jaish wà láyé wọ́n máa fi sá wọ́n sì máa sọ̀rọ̀ lọ́bẹ̀ ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ ọba yìí ni ajá sí wípé bàbá rẹ̀ bàbá dáadáa ni torí pé òun rí i pé ẹ̀kọ́ yìí kìí ṣe ẹ̀kọ́ ti ẹnìkan ẹ̀kọ́ àgbàlagbà ni gbogbo ìwọ́n tó ń rí pàǹjẹ́ yẹn níta àwọn tí ọmọ tí ń sọ́kò tó kò tán lọ́wọ́ rẹ̀ ó rágbàlagbà dáadáa kó o fún ni àwọn olóríire tán kókò fún wa ni. Allah. bó bá ń ṣàdúrà ẹ̀yọ̀kan fún Mọ̀lánà Amir Jaish máa ṣe mẹ́wàá fún bàbá àlìsára torí pé pọ̀ nú àwọn tí wọ́n ń rẹ́rìn pé ká máa lọ àdé dáadáa à ń wádìí wọn á rí pé wọn fẹ́ ká dé ni ó pọ̀ nú àwọn èèyàn bẹ́ẹ̀ àmọ́ travel ń gbà mí olórí bù rẹ̀ ó ti mọ̀ pé Friday Saturday Sunday ó mọ̀ pé orí ìrìn la wà á jáde lọ wèrè wà pé àbí aago méjì sáwọn ẹlẹ́gùn ṣéwù ṣe ẹ travel ẹ dákun tó di ọlọ́ọ̀ má travel o àbí wèrè ń ṣe orí ìrìn mo wà báyìí mo ń travel bí n ti ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí ni bẹ́ẹ̀ sì rọ́bí sí wa wà láyà ní débòkú rẹ̀ yóò bá kọ́ tiẹ̀ kò sí tó fẹ́ ṣe kò fẹ́ ká jáde náà ni ọba wa ní kí wọ́n lọ pé bàbá rẹ̀ wá ó wá pé gbogbo olùkútọ̀ ó gbé yín tẹ́ ẹ pa bàbá yín ò tóbi lójú yín lẹ́ fi pa wọ́n. Allah. bàbá yín ò tóbi tí ń pera rẹ̀ lẹ́ fi pa wọ́n ọmọ yìí bàbá rẹ̀ tóbi tí ń pera rẹ̀ ní òfin pa bàbá rẹ̀ ló fi lọ tọ́jú bàbá rẹ̀ wá sí mi náà nù. ẹ̀hìn fàdé àbáàkà. gbogbo wa náà tó wà láàyè yìí bàbá rẹ̀ ń bẹ láyé kèétí ìkú opportunity ló ní o bí bàbá bá ti kú ọba kú náà nù. ẹ̀hìn fàdé àbáàkà. bí ọba bá ní bàbá kú kìí ṣe gbogbo àyè ní tí máa rí bẹ́ẹ̀ tí bàbá bá ti kú bàbá kú nù. ẹ̀hìn fàdé àbáàkà. àwọn bàbá ni wọ́n kú níbòmí bọ́lá ti ní káwọn bàbá kú fún wa bàbá yẹn kú lẹ́ẹ̀mejì àmọ́ ń bò mí njọ́ bàbá bá ti kú má wọrí ní tí bàbá rẹ àti bàbá rẹ ò ṣe fún ọ á ṣe fún ọ ọ fẹ́ fìyà jẹ ọ ni o tètè họ o irọ́ ni o ìwọ náà sọ bàbá rẹ. ìhìnfàdé àbákàlàwí bí ya dọ́tí dàwa ìbò. bàbá rẹ ti hu ewu lórí bàbá rẹ tọ́jú rẹ nígbà tó wà ń kékeré ó yàgbẹ́ sí ilá níta gbangba ó tọ̀ sí ilá níbi títí ń kírun kò ní lára kò lé òǹdí bàbá rẹ wá dàgbà òun náà wá dàgbà tán súnmọ̀rọ̀ dárí náà hu asfala sáfìlín òun náà wá dọmọdé padà ń wá ń tọ̀ sára
ń yàgbẹ́ sára ó wá ń kanra mọ́ ọlọ́run ó da ọmọ tó kanra mọ́ wọn náà. ihfadh abaka lawi biyadati dhawayibuhu falan tu'awwidhu yawman idha dhahaba falan tu'awwidhu yawman idha dhahaba. sórí bí bàbá rẹ bá ti lọ ó lọnu pléènì tó ti lọ ló ń juwọ́ sí òun bàbá àlìsára dé láti ilé ọlọ́run wọn àti ìsinmi tó fi ń sáré pé àní bàbá mi wọ́n ṣùgbàdì wọn. falan tu'awwidhu. bàbá àlùfùlání ò lè jẹun wọn lè sùn mo tún wá wọn délé wọn láwọn wà lọ́dọ̀ bàbá sẹ́ ó fẹ́ tẹ bàbá díẹ̀ níbi tí wọ́n ti dé láti Mákà tó ń lọ gba hòtẹ́ẹ̀lì kí tó ń lọ ṣe bànákiri fáwọn ọmọ. falan tu'awwidhu. bàbá rẹ ò ní padà wá mọ́ láyéláyé o. yawman idha dhahaba. níjọ́ bàbá rẹ bá ti kú bàbá kú ni. bàbá kú kì í ṣe gbogbo òbí ní ti máa rí bẹ́ẹ̀. mashita da'uduka illa binihinaati. bàbá rẹ tó ò tọ́jú rẹ̀ ó níra rẹ̀ lára lọ́pọ̀lọpọ̀ ọgbà nítorí kí wọ́n lè jẹ́ èèyàn. fakun lahu sanada. bàbá rẹ̀ mógi nítorí kí wọ́n lè máa mu kọ́sádì. bàbá rẹ̀ ń gun ọ̀kadà nítorí kí wọ́n lè gun mọ́tò. bàbá rẹ̀ gba àjọ lápò ó fi rán ọ lọ lé kéwó fi rán ọ lọ lé ìwé nítorí kí wọ́n lè jẹ́ èèyàn. ṣé gbogbo ẹni tẹ́ ẹjọ́ lọ lé ìwé lájọ jẹ́ èèyàn ni. ó ṣàyẹ̀mọ̀ pé àlùbáríkà bàbá rẹ̀ ń dún lára tiẹ̀. bàbá rẹ̀ dààmú nítorí kí wọ́n lè jẹ́ èèyàn. fakun lahu sanada. kun lahu sanadan. imma lawan jadaba. ó ṣeun fakun lahu sanada. imma lawan kun lahu sanadan. jadaba. ìwọ náà di ọ̀pá àtìlẹ̀ fún bàbá rẹ̀ níjọ́ ó bá nídìí rẹ̀. kun lahu sanada. di ẹni tí ó ráyè bàbá rẹ̀ níjọ́ tí bàbá rẹ̀ bá nídìí rẹ̀. fakun lahu sanada. níjọ́ tí ìwọ wà kékeré bàbá rẹ̀ ráyè tiẹ̀ kò fẹ́ lomi ìrọ́pò rẹ̀ kò fi fẹ́ mi ìrọ́pò rẹ̀ ìtò fi mọ̀ pé njọ́ bàbá bá kú náà nù bàbá rẹ̀ nìkan ló lè bẹ lọ́hùn pé ọlọ́hun jẹ́ kọ́ ọmọ mi ó sinmi bàbá ò lè sọ bẹ́ẹ̀ fún ọ. fakun lahu sanada. bàbá rẹ̀ nìkan ló lè sọ fún ọ pé ọlọ́hun jẹ́ sóríire jù wá lọ bàbá ò lè sọ bẹ́ẹ̀ fún ọ. fakun lahu sanada. bàbá tó lè sọ bẹ́ẹ̀ fún ọ bó o bá lọ́pọ̀tunity kó sì kù láyé tètè wá àlùbáríkà lọ́dọ̀ rẹ̀ kó lè tà á fún ọ. fakun lahu sanada. imma lawan jadaba. fakun lahu sanada. imma la warifaki bi shaybati. bàbá rẹ̀ ti dàgbàlagbà máa dúró pẹ̀lú rẹ̀ máa tọ́jú rẹ̀ fún un láṣọ fún un ní bàtà bàgbàlagbà bá ti dàgbà tán ó ní pampasì àgbàlagbà tán máa ń lo gbogbo ìtọ́jú tí bàbá rẹ̀ ó fi mọ̀ pé òun bímọ dákun máa ṣe fún bàbá rẹ̀. walizi majalisa o. walizi majalisa o dúró ti bàbá rẹ̀ dáadáa máa jòkó tì ní gbogbo ìgbà ntọ́ mọ́mọ́ mi dẹ̀rù ayé dèdè ìgbà tó yẹ kó jòkó ti bàbá rẹ̀ kí bàbá rẹ̀ gbé nǹkan òun fún ọmọ kéwú ló wà pẹ̀lú bàbá rẹ̀ títọ́ dé bàbá wọ ọmọ kéwú wọ́n gbé e fún. warifaki bi shaybati walizi majalisa o. ẹ dúró ti bàbá tí wọ́n fi lọ ni. walizi majalisa o. wọn gbé fẹlómi copyright original copy ẹ̀yin kankan náà gbé fún. walizi majalisa o. kò sí ń tẹ́ ẹ fi rí ìgbà ọlá wípé bàbá yín jọba lẹ́mìí yín wọ́n sì ní ẹ sì nífẹ̀ẹ́ wọn dópin òun lè fi rí copyright wọn gbà. wá sí máa nà sí ata o wà ká ṣàlàwò àdábà. máa gbọ́ wá sí bàbá rẹ̀ dáadáa. wá sí máa nà sí ata o gbogbo ọ̀rọ̀ tí bàbá rẹ̀ bá sọ wà ká fún ọ ṣàlàwò àdábà. ọmọ mi ti dàgbà débi wípé bàbá rẹ̀ ò lè bá a sọ̀rọ̀ mọ́. wá sí máa nà sí ata o. ká dáa fún wọn ọmọ tí wọ́n fi bàbá rẹ̀ dẹ́rù bọ̀ tẹ́rù ò bọ̀. wá sí máa nà sí ata o. nígbà míì jẹ́ sí bá ń bẹ láyé ó rọrùn ó dùn máa wa kó o lùwájú kó o sọ kó o fẹ́ fẹjọ́ wa sọ àmì ìjẹ́sì lọ á dìde ní síbẹ̀ ni. wá sí máa nà sí ata o. ẹkùn èèyàn kẹ́kì ọ lórí fóònù lásán ó sì dààmú mo wà nínú báǹkì mo lára àmì ìjẹ́sì rán mi lọ báǹkì kí n lọ gbowó èrò wa pọ̀ ìyìn wá tètè rówó gbà wọ́n wá ń pè mí mo wà níwájú kàṣíà má ti pè mí mo bá kúnlẹ̀ nínú báǹkì níwájú kàṣíà àwọn tó wà nínú báǹkì wọn fi mí rẹ́rìn pé kí ni ṣe eléyìí tó ya wèrè ni kódà yìí rí gbogbo àwọn tó ń rẹ́rìn o bí pámí jésì wà wájú mi mo fi kúnlẹ̀ fún wọn. wá sí máa nà sí àtàwọ̀. bó tilẹ̀ wù kó o dàgbà tó bó tilẹ̀ wù kó o ti mọ bímọ tó bó tilẹ̀ wù kó o ti lọ́mọ ọmọ tó níwájú bàbá rẹ̀ ọmọ náà sì ni ọ́.
واسمع نصيحته وخشى له. má yà ọmọ wọlé bàbá bú ẹkún bó ti ń ní bàbá rẹ lára tó di irinṣẹ́ ìbànújẹ́ fún wọn tó o bá lọ yí ìpadà tán fi gbà bẹ́ẹ̀ lọ tí wọ́n fi lọ gbogbo tó o bí lọ́mọ wà láàyè irinṣẹ́ ìbànújẹ́ ni wọ́n jẹ fún. واسمع نصيحته وخشى له أدبا وخفض جناحك يا هذا بهادرة. gbogbo tó o bá ní wàhálà jana. وخفض جناحك. fúnra rẹ̀ Ọlọ́run ló sọ nínú Al-Qur'ani pé wàhálà lahu ma janaha zulli mina rahma. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما ولا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما وخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. wàhálà janaha. وخفض جناحك. gbogbo tó o bá lè jẹ́ o jẹ́ gọ́vùnà ni àwọn kan ti jẹ́ ṣáájú rẹ̀. وخفض جناحك. kó o jẹ́ ìmáàmù àwọn kan ti jẹ́ ìmáàmù kó o tó jẹ́ ìmáàmù kí ni ń gùn ọ́. وخفض جناحك يا. kí ló bá jẹ́ tí wọ́n ń gùn ọ́ sí bàbá rẹ̀ ó jẹ́ nǹkan kan tẹ́lẹ̀ jíjẹ́ tó wá jẹ́ nǹkan ọ̀hún àìjẹ́ nǹkan mọ́ ní ó padà gbẹ̀yìn jíjẹ́ tó jẹ́ nǹkan ọ̀hún. وخفض جناحك يا هذا بهادرة لا تعلي صوتك أن تظهر له عتبا وتعلي صوتك أن تظهر له عتبا. má jẹ́ kẹnu rẹ mọ́ rẹ lábẹ́lábẹ́ mọ́. لا تعلي صوتك. kọ́dọ̀ Ọlọ́run ní la tarfa aswatakum فوق صوت النبي. ẹ̀kọ́ Ọlọ́run ni ó máa jẹ́ fún wa bó bá wà wájú àwọn tó bí ọ jẹ́ kí wọ́n rí bàbá rẹ fi halẹ̀ mọ́ ìfẹjọ́ rẹ sùn bàbá rẹ kó o sì mọ ká sì rí i pé ó ń gbọ̀n lẹ́ẹ̀kan náà ọmọ àlè ni wọ́n tán fi bàbá rẹ halẹ̀ mọ́. o wá bẹ̀rù à ń bẹ̀lẹ̀ pé wọ́n wà fi bàbá rẹ bẹ̀ ọ́ pé dákun wọlá bàbá rẹ ṣàánú mi ó ní bàbá wo ó yẹ olórí ibú débi pé ó sọ́kọ̀ bàbá rẹ sọ́kọ̀ bàbá rẹ ó ní ara ìní sọ́kọ̀ àwọn alájì ìní sọ́kọ̀ àwọn alájì àti bàbá mi ni ìní sọ́kọ̀ wọn ṣé wọ́n tó sọ́kọ̀ wọn ló rántí ó kì bàbá rẹ. وخفض جناحك يا أبا بهادرة. dákun calm down wájú bàbá rẹ. لا تعلي صوتك أن تظهر له عتبا. لا تشك من تعب إن رهت تخدم وهو الذي كمأوى من أجلك التعب. أبوك ذو خلق فأذر أن تضيعه وذكر كلامي إذا يوما تسير أبا وذكر كلامي إذا يوما تسير أبا. dákun ojú ní nǹkan owó tí ń sọnù. أبوك ذو خلق. wọ́n padà náà ni o tòlótòló tí ń jálùbọ́sà ń pèlú ara rẹ̀ kalẹ̀ ni o. فأذر أن تضيعه. ọ̀rọ̀ tí ń bọ̀ sọ yìí ó dáa kó o gbọ́ gbogbo tó bá korò ọ̀tá ẹnu ni àmọ́ ọ̀rẹ́ ara ni. أبوك ذو خلق يا. gbogbo tó bá dùn ọ̀rẹ́ ẹnu ni àmọ́ ọ̀tá ara ni. wáàsí tí ń ṣe fún ọ yìí ó lè ká ọ lára àmọ́ kó o lè soríire wájú àwọn tó bí ọ ni. أبوك ذو خلق فأذر أن تضيعه فذكر كلامي nítorí ẹ pé o. إذا يوما تصير أبا. ipò tí bàbá rẹ wá ìwọ náà padà bọ̀ وذكر كلامي إذا يوما تصير أبا. tó o bá ti gbọ́rọ̀ sí ìyá rẹ lẹ́nu níjọ́ tí wọn náà bá di bàbá tó bá di ìyá kò sọ́mọ kan tí ó gbọ́rọ̀ sí ọ lẹ́nu. وارفع يديك إلى مولاك وادع له. máa ṣàdúrà fáwọn tó bí ọ bàbá rẹ ìyá rẹ bẹ́ẹ̀ Kùránì ti wí pé wọ́kùl. وقل Rabbi رب ارحمهما كما ربياني صغيرا. Ọlọ́run وقل رب ارحمهما كما ربياني صغيرا. bẹ́ẹ̀ Kùránì ti gbé
wá hùn bẹ́ẹ̀ náà ni kó o máa ṣàdúrà fáwọn tó bí ọ. Ìlà màwùlá kàwá dẹ̀hùn làwọn. dandan ni kó o máa ṣàdúrà fún wọn torí pé Ọlọ́run ló pa wá láṣẹ bẹ́ẹ̀ kúlí àṣẹ ni amúrù ni. bìrọ̀ àmúmọ́. Ọlọ́run ni o máa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún wọn. Kàmá rọ̀bàyà ní sọ̀gírọ̀. gẹ́gẹ́ bá ti kéwọ́ náà nígbà tó wà ń kékeré. Wọ́n kò lọ bẹ̀rẹ̀. kárin àwọn èèyàn nísìn ìyá rẹ àti bàbá rẹ kẹ́ ọ ní kíkẹ́ kó o lè dàgbà ní kíkẹ́ kó o lè jẹ́yàn kó o lè ṣoríire kíkẹ́ táwọn ọmọ ń kẹ́ bàbá àti ìyá wọn nísìn kíkẹ́ ká lè tètè máa lọ ni. Wàkàfídì láwùn máa jàná àdúlì mí náà àmàtì wà kó. oníwàlú òbí rẹ pọ̀. Rọ́bì rahamuma. onífìtínà wọn pọ̀. Kúl. ìwọ tó jẹ́ sí pé bàbá rẹ ò gbádùn torí kí wọ́n lè gbádùn. Látẹ̀kùn làwọn máa ń ìwọ tó fẹ́. jẹ́ sí pé bàbá rẹ jẹ gbèsè torí kí wọ́n lè jẹ èèyàn. Wà látẹ̀nà ríhùn máa. ìwọ ló wá mọ èébú bàbá rẹ apárí lẹ́nu ìwọ tó jẹ́ sí pé ìwọ náà apárí ni ọ́. Látẹ̀kùn làwọn máa ń fẹ́. Wà látẹ̀nà ríhùn máa wà kún làwọn máa qawlan kariman wà káfíìdì làwọn máa. fílẹ̀ mọ́ pọn Jàná àdúlì mí náà rahamati. bàbá rẹ jẹ́ òrẹ́ jajẹ bàbá rẹ Wà kú kún òkú ẹja. rọ́bì rahamuma. Bàbá rẹ ò rẹ́ jẹ Rọ́bàyà ọwọ́ ní sàgírà. níbi agbé níbi ariwo tó o máa jágbe mọ́ bàbá rẹ gbọ̀n kú ni Allah. bàbá rẹ ní bp kú ni Látẹ̀kùn kò làwọn sí máa tọ́jú ń ní fẹ́. bp ariwo tó ń pamọ́ ni. Látẹ̀kùn dákun lọ jáwọ́ ń bí gbogbo eré bú wọn. làwọn máa ń fẹ́. Wà látẹ̀nà ríhùn máa wà kún làwọn máa qawlan karima. àwa tá a ní bàbá mọ́ ni ó wá bí tó kàn rí pé àwọn wọṣọ gidi ìwọ náà fẹ́ jà lífà òun ro kúrò bàbá rẹ múra pa bàbá rẹ rí rẹ ó pé. Wàkàfídì làwọn máa jàná àdúlì mí náà rahamati wà kún rọ́bì rahamuma. owó kò náà ló fẹ́ jà bí. Kàmá rọ́bàyà ní sàgírà. bí àwọn tó bí wa lọ àyọkùn tó báyìí. Qadara rabbuka. yéésù oúnjẹ ló jẹ́ àyọkùn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a gbé mi ni pé ṣé bó ti rí ni à ń gbé mi ni òun ni kun wá fi yọ. Àti bùkátà. eré wa tó pa yìí ọlọ́pàá ìṣe wà sí lọ́wọ́ ni mo ti ń di half plot díẹ̀díẹ̀ ẹrù tí ń rù ní mẹ́rin wa pa ìwọ ń ro kúrò àbá rẹ̀ ṣé torí owó kò náà má wọ̀ rí wọ́n padà gbé owó kò náà fún ọ. Qadara rabbuka Allah. Ọlọ́run ó ti tó bàbá wa tí wọ́n sílé tọ́lọ́run lọ Ọlọ́run kó bá kẹ́ wọn. Ọlọ́run sábà kẹ́ wọn.